ayọ̀ báwa jíjó àní ìjọ ọmọ báwa jíjó Faheeza lọ lọ́jọ́ ìbí òní báwa jíjó àrídùnnú àwọn báwa jíjó Faheeza it's your birthday báwa jíjó Abeke mo máa ké sí báwa jíjó òdòdó ẹyẹ ògo ọjọ́ ọ̀la báwa jíjó ọlọ́jọ́ bí òní la wá ké báwa jíjó ṣubú láyọ̀ nílé àwa báwa jíjó lórọ́jọ́ bí Faheeza lè ní jẹ́ báwa jíjó ara ẹ̀ bá wáyà sórí rẹ̀ báwa jíjó ọjọ́ bí Abeke lè ní jẹ́ báwa jíjó àjà sọ́pẹ́ báwa jíjó. Faheeza àwọn obìnrin ló fẹ́ pẹ́ mi lónìí tó ní mọ kí ọ dáadáa wọ́n ní báwọn máa kí àìdùnnú àwọn Abeke ọlọ́jọ́ ìbí òní wọ́n láwọn tí mo bẹ̀rẹ̀ wọn ní mo sáré rẹ̀ wọ́n dẹ̀ ní fọwọ́ pé ọ̀sùn àdàgbà àdùnkù lọ́lọ́ oníbú ọ̀rẹ́ ìwò nílé o ìwò olódò ọ̀bàlẹ̀ bàbá tó bí ọlọ́mọ ìwò olódò ọba ọmọ atẹ́nigbọ́lá ọmọ atẹ́nigbọ́rẹ́ ìwò tí ó ní lẹ́kùn bẹ́ẹ̀ ṣàlẹ̀dẹ̀ ní kọ́kọ́rọ́ ṣe bẹ̀rù wẹ́wẹ́ ṣàlẹ̀ fi délé o ìwò tó yí dára pé tẹ́lẹ̀ kápọ̀ lọ́jọ́ sí ẹ̀yìn òdìdẹ̀rẹ̀ ọjà mọ́ bí wò gbé gbà lọ ọjà mọ́ bí ó gbà lọ nígbà tó bí ọlọ́mọ ni ẹ̀yìn lọ máa káwé ṣòwò akábíṣọ̀rọ̀ lẹ́yìn jẹ́ ẹ̀yìn lọ́mọ olúgbọ́n àgbẹ̀ ọba àyàmù àgbẹ̀ nìyí wọn kì í gbowó là nílé bàbá tó bí yín lọ́mọ Faheeza súnmọ́ mi níbí Abeke àwọn mìíràn tí mo bẹ̀rẹ̀ wọn ní mo sáré rẹ̀ òlọ́lọ́ Olódùmarè wá pẹ́ fún wọn dáadáa ni wá túbọ̀ ṣọpọ̀ ọdún láyé wá pẹ́ fún Abeke wá pẹ́ láyé wá pẹ́ fún ikú òjijì ní wọ́n lọ wá pẹ́ fún wíra fẹ̀yìn ti jẹun rẹ̀ wá dàgbà yín lọ́gbọ́n ìmọ̀ pẹ̀lú òye wá pẹ́ fún wá pẹ́ ó wá pẹ́ fún wa. Happy birthday Abeke.